Be a bad don't tell about what you're going to do. It only one can be a yoba. Can you hand you? Only one. And don't suffer of what a swadanda or Halua or Sebuwe. Say, Luta, why be a be a why be a why I became one can. Emma Janet called Tawa, and I found Sufi is a thing out of my paro. Is a tune near do to look to him, he said, tons of our men, and you people that. So that power. Shalakumullah, yes, Emma Sibema. You want him to look for Ari. Unin to fim protect ya rare o wa de ta wa ni koda ala olohun fe be e gine gan njo de tin be laye e koda emi o leyin gin fatesuba leyin tesuba ni kan ta lo nparo fun leyin tesuba ni kan kinu o ti koju ogun ola ohun ni e olohun e ma se be ko ma se be fa nabi o da ba e pa lohun o ba se be fa nabi ko ni so fun wa pe aidu lahum mastata'tu من قوة ومن رباط الخيل تريبون به وعدوكم وآخرين به وآخرين من دونه لا تعلمونه الله يعلمه نعم وما تنفقوا من شيء في سبيل الله يوفى إليكم ani ba da olohun mo ko ni allahu akbar allahu akbar olohun yin ba janabi ko wa ku wa ni ko wa o si ntan pe ni ku wa agbara ni olohun o si so ru ku wa kan ku wa tin munawwana ni nakra ni min ku wa tin e yi tolohun ba ni ko wo re ta ba ni ko wo re ba ninu ku wa ko ba ye ko du awon ogbuku kederi bi ti won wa ko ba ja sare won ton ba fun won ku wa lo Master Dato Menko Wadi. How about for Luna? Glory. Master Dato Menko Wadi. What about you? Ngba ti e mo lo nwa enu temi o support e ni pe ma wo gbon wo ki support e fun ye emi o support e awon gori eyan ma le mu gbon ma mu ti ki ma sogun ma giri eyan ki awon pataki o ti ba un gba to tese na ma gbe je bread ki yun ni kan gbe go yun emi o mi support e pelu yen a ma n to le fi gbe ise ise re to nje ibi to wa ibi to gbuna ni ibi to le ni I want to come back, Lonnie. Baba, I want funny. I'm Baba, I see my dad, Tijani, and Benoit, Ojala, be Benoit, Baba, I lumi, until I belumi, and Joda. What you want to do? Awa disuni tan awa n kon demu gugu e awa nigba na gugu a eyi tin be lara ti e temi na ba ri ru e tan to ba dara temi na tan mi no se leyin gba ti gugu e ba so kale sara temi na to pe sara mi e he emi na wa ni se ma emi na wa nigba na mo ti di ama ti e dara temi tan emi o ti se tan wa idu lahu abi sa taru e ti se tan a e se tan ọlọ́run ni wa nabi sọ fún wọn ẹ̀yà wa àtàwọn tó tẹ̀lé àìdú làhùn àwọn kẹfẹ́rí òun lérí ibu ni wọn wọn ní nǹkan tó pọ̀ ẹ wá pínpín àkàlẹ̀ fún wọn mọ́sítà tá a tún èyí tí gba yín bá ká tẹ́ ẹ bá mọ̀ mí ń kú wá tì ní inú kú wà nù agbára. mi kú wá tì. kúwà ni kúwà ń jẹ kúwà ni kúwà ń jẹ. mi kú wá tì. Sẹ́rẹ́ yìí dáná ń pè kúwọ́tù ṣèyítàn kúwọ́tù ṣèyítàn kì í ṣe wí àtẹ̀gbò náà ń pè kúwọ́tù ṣèyítàn òun kọ́ kì í ṣe wí kì í ṣe gbò òun kọ́ ni kúwọ́tù ṣèyítàn òun ni kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn tí í fi agbára aṣaburú kọ́ wá gbé agbára bú wọ̀ kọ́ máa wá fi dára bú.
ko wa to se itare lo ama se ri pe ewe ebo to je pe iru wa awala ni e le lo sa o di ki ma lo le wa ewe bi rana ko possible hayaku wama la ko possible abi ewe re re ku mi la ba ma se re re ku mi ai tu na o ma master tatu Eating Bellodo Tiwa, a Bowa, a Wewa, and what he gave wa, no seriously. You mean one your pa or Pacalaro, or by doing a little Tony Packers. Getting down when a kilo Lilo as a lot as a row, is a total Lola or Lale, Lola, if you go, Lady said, but I want you, and if you're already said, you won't tell Bella what you want. Iri pelu ni nisi lura won ina tina jura won ni Masha Allah to do wa do le ri pe ala se ala o nisi nkan kan fo to kan ma wona ni o para re baba to wonu sare amu karo ati nakiri awon ni were ni o kilo to wa asore to were ni o ni bi lo wa de ya yi ahidu la ho mai sta ta ti amen ba ti